ẹyin tèmi nínú lóko lẹ́yìn òdì èmi ọmọ yín ní tòótọ́ Nkechi Blessing Sunday eléré onítàgé ni mi ṣé ẹ̀ ń wá ibi tẹ́ ti fẹ́ máa wo àwọn sinimá tó máa ń múnú yín dùn tó máa jẹ́ kẹ́ máa dánsíá kẹ́ máa polongo kẹ́ máa ṣe bó ṣe wù yín bí orin àti news àti ìròyìn àgbáyé gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yà pẹ̀lú interview ẹ má rí ìjìnà rárá mo fẹ́ kẹ́ lọ subscribe lórí Sidas Entertainment YouTube channel fẹ́ wá mọ bámbámbá rí gbogbo ẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá ti subscribe ó máa ma ní ẹ̀bùn tó máa ma jẹ weekly giveaway tún wà ẹni tó bá wá subscribe jù ní oṣù kan ó máa gba 100,000 naira ẹ̀yin tèmi kílẹ̀ wá ń dúró de ẹ gbáradì kẹ ṣe gọ́mú-kọ́mú kẹ lọ tẹ̀lé Sidas Entertainment ní gbogbo social media platform pátá kẹ̀dẹ̀ má gbàgbé láti subscribe lórí YouTube channel Sidas Entertainment TV quality entertainment ní gbogbo ìgbà àti ní gbogbo ibi ẹ ṣe.